Ẹ kú dédé ìwòyí. Orúkọ mi ni Dámilọ́lá Ògúntìmẹ́yìn. Mo jẹ́ olùkọ́ èdè Yorùbá. Bẹ́ẹ̀ni, mo fẹ́ pe àkíyèsí àwọn olùkọ́ ẹgbẹ́ mi sí ọ̀kan lára ohun tí wọ́n máa ń ṣe tí kò dára. Ìyẹn ni pé kọ́ máa sọ ọ̀rọ̀ tí ò dá sí ayé àwọn akẹ́kọ̀ọ́ nígbà tí àwọn akẹ́kọ̀ọ́ bá ṣe àṣìṣe, bóyá wọ́n mọ̀ àbí wọn ò mọ̀. A kì í mọ̀ rìn kórí májì. Àwa náà ti ṣe ìwé rí. Pàtẹ́ jẹ́ akẹ́kọ̀ọ́ olùkọ́, àwa gan-an a pé tán, a mọ̀ ṣe tán. Kò sẹ́ni tó mọ̀ ṣe tán àfọlọ́hun. Àwa náà ń ṣe àṣìṣe. Ta sì ń fẹ́ kí wọ́n foríjì wá bóyá adarí ilé ìwé àbí lọ́wọ́ àwọn òbí. Ṣé wá rí àwọn akẹ́kọ̀ọ́ tó wà lábẹ́ wa? Wọ́n nílò ààbò wa. Wọ́n nílò ààbò wa. Tá bá ń sọ ọ̀rọ̀ tí ò dá sí ayé wọn, inú wọn ò lè dùn láti kọ́ ẹ̀kọ́. Lẹ́yìn ìgbà yẹn, àwọn ọmọ wọ̀nyí máa rántí wa lọ́jọ́ iwájú ní gbogbo ọ̀rọ̀ tí à ń sọ sí ayé wọn. Bínú bá tiẹ̀ bí wa, ó sàn ká dákẹ́. Ó sàn ká fẹjọ́ sun òbí wọn. Ó sàn ká fẹjọ́ sun àwọn adarí ilé ìwé. Ẹ má jẹ́ ká sọ ọ̀rọ̀ burúkú sí ayé àwọn ọmọ ọlọ́mọ. Wọ́n ní ẹlẹ́dàá, áńgẹ́lì wọn sì ń ṣiṣẹ́ lóòrèkóòrè. Áńgẹ́lì wọn ṣiṣẹ́ ju tàwọn àgbàlagbà lọ. Tẹ́ bá lọ wádìí, ẹ jẹ́ ká fẹ́ràn wọn bí ẹni pé àwa ló bí wọn. Nítorí pé Ọlọ́run á san ẹ̀san o. A sì máa pàdé àwọn ọmọ wọ̀nyí lọ́jọ́ iwájú. A ò mọ bí tá ti lè pàdé wọn. A lè nílò ìrànlọ́wọ́ wọn. Bá àti ẹ̀ nílò ìrànlọ́wọ́ wọn, ká rántí ọjọ́ àti sùn. Nítorí pé iṣẹ́ olùkọ́ tá à ń ṣe, iṣẹ́ ìhìnrere ni. Ibẹ̀ la ti ń bá oríṣiríṣi ẹ̀dá èèyàn pàdé, la ti ń bá Ọlọ́run pàdé. Ẹ jẹ́ ká rántí pé ẹ̀san á ké. Ẹ jẹ́ ká rántí pé a máa pàdé àwọn ọmọ wọ̀nyí lọ́jọ́ ọ̀la. Ohun tí a kò bá ti ní lè sọ sí àwọn ọmọ wọ̀nyí nígbà tí àwọn alákòóso bá wà ńbẹ̀, nígbà táwọn òbí wọn bá ti wà ńbẹ̀, ẹ má yẹ kí a sọ sí wọn. Ǹjẹ́ ẹ gbọ́ nǹkan tí mo wí? Ohun tí a kò ní lè sọ sí àwọn akẹ́kọ̀ọ́ yìí nígbà tí àwọn alákòóso ilé ẹ̀kọ́ bá wà ńbẹ̀ àbí táwọn òbí wọn bá wà ńbẹ̀, ẹ má yẹ ká sọ sí wọn. Ẹ fẹ́ràn wọn dénúdénú. Ọmọ tó kù díẹ̀ káàtó kì í ṣẹ̀bi ẹ̀. Ó lè nílò ìrànlọ́wọ́ láti ilé. Ó lè nílò wákàtí kan pẹ̀lú yín lóòjọ́. Be willing to help. Be willing to support. Ọlọ́run á pín gbogbo wa lérè. Ní táàmù yìí, a ṣe é ṣe fún wa. A ní rógun àkóbá àdábá. Ẹni tá máa ṣẹ̀ tí ò ní dáríjì wá, Ọlọ́run ò ní jẹ́ ká ṣẹ̀ o. Gbogbo àwọn ọmọ tó wà lábẹ́ wa, wọ́n máa yè, wọ́n máa yàn, wọ́n dẹ̀ máa yanjú. Gbogbo wa rérè lọ́jọ́ ayé wa. Ẹ ṣeun, mo ní kí n rán yín létí. Á dára fún wa.